Àjàní Kọ́mọtúndé pẹ̀lú àwọn ìtàn àtẹnudẹ́nu tó wá dòwe pẹ̀lú ìjìnlẹ̀ ọ̀rọ̀ nílẹ̀ Yorùbá. Bẹ́nìkan bá ń ṣokùnfà bí ìṣẹ̀lẹ̀ kan ṣe ṣẹlẹ̀ sí èèyàn tó tún wá ń béèrè lọ́wọ́ ẹni pé báwo la ṣe ṣe, èsì tá a fúrú ẹni bẹ́ẹ̀ ni pé àjàlá ta ń nà ọ́. Kódà àwọn ẹlòmíà tún máa kojú ẹ̀ dé pé àjàlá ta ń nà ọ́ ṣe bí wọ́n náà ni. Ìtàn wo ló bí ọ̀rọ̀ náà? Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, ẹ wá gúgúrú àtẹ̀pà kẹ́ ẹ máa fi panu pẹ̀lú etí ẹlẹ́rìndòdò kájọ jẹ̀gbádùn ìtàn náà. Láyé àtijọ́ ọmọkùnrin kan wà tó ń jẹ́ Àjàlá, orúkọ míì tó tún jẹ́ ni Babárìnsá, torí ọjọ́ kejì tí wọ́n bí ni bàbá rẹ̀ jáde láyé. Nítorí náà ìyá rẹ̀ nìkan ló ń tọ́. Àjàlá jẹ́ ìpáǹlẹ̀ ọmọ, kódà ó burú ju Sunday Dagboru lọ. Kò sọ́jọ́ tó jáde ńlé tí ò ní dáràn wálé, kódà kò ní tí ì dé nígbà míì táwọn ọmọdé ẹgbẹ́ rẹ̀ ó ti máa mẹ́jọ rẹ̀ wá fi sun ìyá rẹ̀. Bí wọ́n bá ti délé àwọn Àjàlá ni wọ́n ti máa forin fẹjọ́ sùn ìyá rẹ̀ báyìí pé ìyá Àjàlá, ìyá Àjàlá o, ìyá Àjàlá, ìyá Àjàlá, ìyá Àjàlá o, ìyá Àjàlá, ọmọ tó bí ló gbá mi lójú, ìyá Àjàlá, ọmọ tó bí ló fi mí níran, ìyá Àjàlá, ó ta rọ́bà ó bá mi lórí, ìyá Àjàlá, ó dẹ pàkúté ó mú mi lẹ́sẹ̀, ìyá Àjàlá, wọ́n rán mi níṣẹ́ ó lù mí wálé, ìyá Àjàlá, wọ́n ní pọ́n mi ó fọ́ mi lóru, ìyá Àjàlá, ìyá Àjàlá, ìyá Àjàlá o, ìyá Àjàlá, ìyá Àjàlá, ìyá Àjàlá o, ìyá Àjàlá. Nígbà tí ọ̀rọ̀ náà pọ̀ fún ìyá Àjàlá tí kò rí mú mímọ́, ló bá pe gbogbo àwọn ọmọ náà jọ lọ́jọ́ kan pé ọ̀kọ̀ọ̀kan yín òótọ́ ni pé ẹ lè dá Àjàlá mú, àmọ́ ṣé gbogbo yín ò lè pawọ́pọ̀ kẹ́ ẹ dá ọjọ́ lù lọ́jọ́ kan kóun náà lè mọ bó ṣe ń rí lára ni. Làwọn ọmọ náà bá parapọ̀ ni wọ́n bá dènà dé Àjàlá lọ́jọ́ kan. Wọ́n lù ú bí ẹni lu ẹ̀gúsí ìbàrà, wọ́n lù ú bí aṣọ òfì. Kódà màálùú tó kángun sí Fúlàní ò jìyà tó Àjàlá lọ́jọ́ tá à ń wí yìí. Bí wọ́n ti ń lù ú ni wọ́n fi ń yé e pé ìyá rẹ̀ ló kó àwọn lọ́gbọ́n táwọn dá fún un. Nígbà tí wọ́n lù ú tán, Àjàlá móríre lé pẹ̀lú ẹkún àti omi lójú. Bó ti délé ni màmá rẹ̀ rí i tó ń sunkún, ni màmá rẹ̀ bá béèrè pé Àjàlá ta ń nà ọ́. Ńlá Àjàlá bá fomijé dáhùn pé ẹbẹ́yìn náà ni. Àtìgbà náà ló ti di ohun táwọn Yorùbá fi ń ṣèdáhùn fẹ́ni tó bá ṣe pé òun ló ṣokùnfà bí ìṣẹ̀lẹ̀ ṣe ṣẹlẹ̀ sí ni, tó tún wá ń bi ni pé báwo ló ṣe ṣẹlẹ̀. Wọ́n á sọ fónítọ̀hún pé Àjàlá ta ń nà ọ́. Tó ó tán lẹ́nu ó kùn níkùn. Mustapha Iskil lórúkọ mi. Èmi lọ́mọ abẹ́rẹ́ mẹ́ta àṣàgá ọ̀kánkàn nù ọ̀kan yòókù báyìí ni wọ́n fi ran gbaṣọ. Títí dọjọ́ mi ọjọ́ rẹ táwọn pàdé lórí fọ́nrán. Ire owó, ire ọmọ àti àìkú baálé ọrọ̀ kó máa rọ̀ lẹ́dẹ̀dẹ̀ gbogbo wa. Àmì Èdùmàrè. Ire kàǹkà.